ọjọ́ kẹtàdínlógún oṣù kọkànlá ọdún 2024 tí a wá sí gbogbo àwọn ọba wa nílẹ̀ olómìnira Benin wá sí ìpínlẹ̀ Ògùn ní ọ̀dọ̀ bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ àti bàbá wa Olówú ti Abẹ́òkúta. Àwọn àwòrán tá a yà pẹ̀lú Ọbásanjọ́ òun ni ẹ ti ń wò yìí. Onípópó tí a mú wá ṣe ìpèbí àwọn náà ni ẹ̀ ń wò yìí, tí wọ́n jókòó sí àpèrè kan nínú àwọn àpèrè ti ilé Ọbásanjọ́. Bàbá wa Ọbásanjọ́ wọ́n wà ọmọ ọkọ púpọ̀, wọ́n sì gbìyànjú nílẹ̀ olómìnira Benin pẹ̀lú àwọn ọba wa Ọọ̀nìrìṣà, Olúgbọ́n Àrẹ̀sà, Ọ̀ràngún Léèlá àti gbogbo àwọn ọba wa tó kù nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Bá dé kí n bá bẹ̀rẹ̀ sí ní tò, màá bẹ̀rẹ̀ láti orí bàbá wa Ọ̀ràngún Léèlá tí Onípópó ti bẹ̀rẹ̀ ìpèbí tí a wá parí àtọ́dọ̀ Olówú. Mo kí kábíyèsí Ajérò, mo kí kábíyèsí Alára, mo dẹ̀ kí kábíyèsí Olúgbọ́n, mo kí kábíyèsí Àrẹ̀sà, mo kí ẹ̀yin lọ́balọ́ba gbogbo tí ẹ gbà wá lálejò, tí ẹ múnú wa dùn pé a wà ní ilé, tí ẹ gba àṣà yìí wọlé. Ó ti fi dájú láti àsìkò yìí lọ wípé ọba tí kò bá rí irú ìrìn àjò ìpèbí wá sí Nàìjíríà nílẹ̀ olómìnira Benin láàrin àwọn ọba mẹ́rin tí a dárúkọ yẹn tán wá jẹ ọba yẹn lójijì, ìyẹn fi hàn pé ẹni náà kò ní lè ní oore ọ̀fẹ́ láti wá sí ààfin wa ní Nàìjíríà, kò ní lè dé ààfin Aláàfin Ọ̀yọ́, kò ní lè dé ààfin Ifẹ̀ àti àwọn ààfin tí mo dárúkọ yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Baṣọ̀run náà ti Ọ̀yọ́ tí wọ́n gba àlejò wa, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ti Iléṣà náà tí wọ́n gba àlejò wa. A dúpẹ́. Ìlú Abẹ́òkúta ni àwa báyìí tá a lọ sí ààfin Olówú. Ìyẹ́ẹ̀rí àrà ọ̀tọ̀ tí wọ́n fi gbà wá wọlé ní ìlú Òwu, gbogbo àwọn bàbá wa náà wọ́n jọ funfun tán wá pàdé àwọn kábíyèsí wa ní oríta mẹ́ta tó wọ ààfin Òwu ní gbogbo wa fi ẹsẹ̀ rìn títí fi dé ààfin Òwu gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe ń ṣe ní ayé àtijọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n mú ètò yìí kalẹ̀, gbogbo àwọn kọ́mítì. A kí bàbá wa Ajagunna Òwu, torí Ajagunna Òwu lẹni tí ó mú gbogbo ìrìnàjò tí ẹ̀ ń wò yìí nílùú Òwu yìí tó jẹ́ kó ṣeé ṣe. Òun ló ní gbogbo àwọn ìrìn tó yẹ láàrin bàbá wa Olówú àti bàbá wa Ọbásanjọ́ tí ó fi débi tí a dé yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwọn náà ni bàbá wa Olówú àná ni wọ́n yàn ní 2012 tí wọ́n fi wá sí ààfin Onípópó. Ìgbà yẹn là ń wá ààfin Onípópó nígbà tá a ṣe ìṣọ̀kan ọmọ Ọ̀kànbí ọmọ Odùduwà méje ní ààfin Ọ̀ràngún Ìlá ní àsìkò náà lọ́hùn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú Abẹ́òkúta pátápátá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba tí wọ́n gbà wá lálejò lẹ́yìn ayẹyẹ ìní. Ayẹyẹ ńlá ni ó jẹ́, ìdùnnú ńlá ló jẹ́ fún gbogbo ìlú Òwu, kábíyèsí Olówú àti gbogbo àwọn olóyè àti gbogbo ìpínlẹ̀ Ògùn pátá. A kí yín púpọ̀, ẹ ṣé, ẹ kú àlejò wa, ẹ kú àyẹ́sí. A ó wá tẹ̀síwájú láti máa bá ètò wa lọ. Onípópó náà ló ń wọlé yẹn, àwọn ló wà náà tó funfun ní tó da abetí ajábọ̀ etí pẹ̀lú àwọn bàbá tó tẹ̀lé àwọn ilẹ̀ ń wò yẹn tó ń wọlé sí ààfin Olówú. Ẹ̀gbọ́n wọn tó jẹ́ àkọ́bí, tó jẹ́ ẹni tó kọ́kọ́ gba adé láàrin àwọn ọmọ àkọ́bí Odùduwà tá à ń pè ní Ọ̀kànbí. Ọ̀pọ̀lọpọ̀ yọ ni wọ́n máa ń sọ pé kò sí ohun tó jẹ́ Ọ̀kànbí, kò sí ohun tó jẹ́ ọmọ Odùduwà méje. Àwọn tó wọ́n sọ̀rọ̀ yìí ó dá mi lójú wípé àṣewádìí ìtàn ni. Lótìtọ́ Ọ̀kànbí ò ní ààyè kankan ní Ifẹ̀, kò ní agboolé kankan ní Ifẹ̀. Kò lè rí bẹ́ẹ̀ nítorí pé nígbà ayé bàbá Odùduwà ni wọ́n ti ní pé ìkan náà ọmọ ẹ̀ ló máa gun orí àpèrè. Àtìgbà yẹn ló ti fi Ifẹ̀ lẹ̀ tó dẹ̀ rìn àjò àrèmábọ̀. Ó sì níbi tó dé sí kó tó wá bímọ ọ̀yọ́ kan tí à ń pè ní Ọlọ́fin Ògúnfúnminíre kó tó di pé òun fa rẹ̀ wá wàjà. Àmọ́ méje tí wọ́n ní Ọ̀kànbí bí, gẹ́gẹ́ bí a ṣe ń sọ, bí a ṣe gbọ́ náà la ṣe ń sọ. Tó bá ti yá, ó dá mi lójú pé àwọn ọmọ Odùduwà tó bá péjọ wọ́n á tún ìtàn ara wọn kọ sí bó ṣe yẹ. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń sọ wípé kò sí ohun tó jẹ́ Ọ̀kànbí. Bẹ́ẹ̀ sì ni àwọn Ọlọ́fin Ògúnfúnminíre tó jẹ́ ìṣàjálẹ̀ gbogbo Àwórì. Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ wípé bàbá ńlá tàwọn ni àbíkẹ́yìn Ọ̀kànbí. Èmi ò pa ìtàn yín o,
lára àrìn àjò tí mo rìn ló jẹ́ èmi olóyè Tolúlàṣẹ Ògúntósìn ló mú mi sọ tí mo sọ yìí bóyá ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kí a ṣe ìṣọ̀kan láàrin gbogbo àwọn Odùduwà kí wọ́n tún ìtàn ara wọn kọ bí ó ṣe yẹ kó wà. A dúpẹ́ lọ́wọ́ ìlú Òwu. Ẹ jẹ́ ká máa bá ètò wa yìí lọ ní pẹrẹu. Àwọn ọba wa ti ń wọlé wọ́n ti ń jókòó síbi tí ẹ kọ́ jókòó sí. Ètò ti bẹ̀rẹ̀ báyìí. Kábíyèsí Olówu lẹ́wọ̀ iṣẹ́ yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Akínpẹ̀lú Brown ọmọ tó bá ṣe òun tó wá fún wa ní àdúrà. A dúpẹ́ fún ọjọ́ ẹ̀ orí ẹ̀jẹ̀ dá ọjọ́ ẹ̀ adá ọjọ́ kò a dúpẹ́ fún àwọn aláìsí wa wọ́n débi lálàáfíà ògbó oníforúkọ yìí. Kábíyèsí Olówu Òwu Abẹ́òkúta tí wọ́n ti wà bá lálejò a dúpẹ́ pé ara wọn náà le láti gbà wọn lálejò nípa àwọn lọ́wọ́ àtẹ̀sẹ̀ ìtàn náà tí a fẹ́ máa tún bọ̀ ìlú àkẹ́kọ̀ọ́ máa lọ bẹ́ẹ̀ ìlú Òwu lórí lọ́lẹ̀ òkèèrè ló máa lọ. náà láṣì wà máa fẹ́ pé bàbá wa Olúwo fáàtì ìlú Òwu kí wọ́n wá fún wa ní àdúrà. A ṣe ìgbà fún Olódùmarè, a ṣe ìgbà fún Ọ̀rúnmìlà, a ṣe ìgbà fún Ọ̀rúnmìlà. Olódùmarè àti ọpẹ́ àtúntọ́pẹ́dá kábíyèsí wa tó fẹ́ gbàlejò àlejò rẹ̀ níwájú wọn kò ní dẹ́gbà bí fún wọn àti fún ẹ̀yìn tẹ́ fẹ́ gbàlejò wọn lọ́wọ́ gbogbo ẹ̀yìn tẹ́ wà sí àdúpẹ́ lọ́wọ́ ní. Ìfá kan sọ pé iná tí onílé gbé ojú àlejò kàlejò gbé ojú onílé ajá mọ́ gbèrè ajá mọ́ gbèrè. Ọba Sàká Adélọlá Májẹ̀mílọ́lá Olúyalọ́kùnrin òtílẹ̀ dákéde lẹ́ẹ̀kan sí àkékàrọ̀ sí àgbàlá wa Ayọ̀dẹ́bí débí ìgbàgbà sọ́wọ́ sí ẹ̀ka wa. Kábíyèsí pẹ̀lú ọ̀fìn gbogbo tó wọlé sàárín wa ní orúkọ gbogbo àwọn ọmọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti àwọn tó wà ní àti lọ́gbà ní obìnrin ogun àti orúkọ lábẹ́ alága wọn alága alága ní gbogbo àwọn obìnrin tó wà lórí lẹ́nu tí a ní ìyàwó ní ẹ̀rù àti ọkọ̀ òkú ìjọ. Ẹ ṣé. Ìgbà ọdún ọdún ọjọ́ fún yíò, káàbíyèsí o, káàbíyèsí o. Mo kí bàbá wa kábíyèsí Olówu ti Òwu àkọ́bí Odùduwà, káàbíyèsí o. Mo kí gbogbo olóyè, mo dẹ̀ kí ẹ̀yin ìyá wa, mo kí
olórí kábíyèsí olóògùn mo kí gbogbo ẹ̀yin tẹ́ di ìlú Ògùn ìdẹ̀ kí bàbá mi Ajagun ọ̀hún má bí wọ́n gbé àwọn ìwọ̀n sáyé ìwọ̀n orúkọ tó pọ̀ nígbà yìí gbogbo orí ìwọ̀n tá mo fi bàbá wa Ajagun àwọn ọmọ láti ìfáàràn 12 nípa kábíyèsí àná ìfàtẹ́fẹ́ níbẹ̀ mo forúkọ ní gbogbo ìwé ìbàbátá kájọpọ̀ ẹ̀pọ̀dà lẹ́sẹ̀ ìbàbá wa náà láti fi àwọn ẹbí tí mo bá ń sọ̀rọ̀ èmi ni mo lé ètò láṣẹ ọ̀pọ̀ tó sì ta ètò láṣẹ ti ilẹ̀ àjàṣà ilé pọ̀tọ́gbọ̀ pọ̀tọ́ benin bàbá wa kábíyèsí Adésínà Fágbèmí aláwùsá ilé kéjì onípópó ti rápòpò nítorí tí wọ́n ní àwọn ìyá bàbá wa ni wọ́n sì wá sí ilẹ̀ Nàìjíríà láti ní ilé láti wá ṣe ìpèbí àti ìrìn àjò ìpèbí láti wá parí ẹ̀fẹ́dọ̀ ẹ̀gbọ́n wọn pátápátá kábíyèsí wọn lóhùn kábíyèsí alákẹ́tù ti ìlú Kétu àwọn ni wọ́n tẹ̀lé wọn kábíyèsí oníṣàbẹ̀ ti ṣàbẹ̀ àwọn ni wọ́n tẹ̀lé wọn kábíyèsí olóògbà ti ògbà àwọn ni wọ́n tún wà ní kábíyèsí ọ̀rẹ́jẹ̀ ti ọ̀rẹ́jẹ̀ ní olórí alákẹ́tù ọkẹ́ ní ohun ayàtọ̀ lílọ àṣẹ náà kò kí gbogbo àwa tí a wá láti ilẹ̀ olómìnira ìyẹn láti fi wá fi ara wa hàn ètò tó bá kàn láti máa tẹ̀síwájú. Nínú gbogbo fọ́nrán tí a ti ń wò láti bẹ̀rẹ̀ gbogbo ara ti mọ ìdí tí Onípópó fi wá ṣe ìpèbí ní Nàìjíríà. Àṣà tuntun ni, ìgbésẹ̀ tuntun ni nílẹ̀ káàrọ̀ òjíire kí àwọn tí wọ́n máa ń gba ààfin wa kán má bàa rọrùn fún wọn láti gba ààfin wa mọ́ nílẹ̀ olómìnira Benin ló fà tá fi dá àṣà yìí sílẹ̀. Gbogbo láti mọ̀ wípé ààfin mẹ́rin ni a gbọ́dọ̀ máa ṣe báyìí: ààfin Alákẹ́tù, ààfin Oníṣàbẹ̀, ààfin Onípópó àti ààfin ọba Alájàṣẹ Oníkòyí Abẹ́sàn ti Àjàṣà ilé Port Novo ni a ó máa ṣe báyìí ní ọ̀dọ̀ wa. Ìgbàkigbà tí wọ́n fẹ́ jẹ ọba wọ̀nyí a máa wá sí ilé láti máa ṣe báyìí. A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúwo àti gbogbo àwọn ọba tó ti ń gbà wá láti bẹ̀rẹ̀ títí di òní tí a wá ń parí ẹ̀ sí ààfin Olúwo tó jẹ́ ẹ̀gbọ́n àwọn ọmọ Ọ̀kànbí. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àwọn bàbá wa. Odò àbádé adé wọ́n gbélé ọmọ lórí ìyẹn Ajíbọ́sì. Gbàtàn fi adé ọmọ yóò fẹ́ fadé rẹ̀ gbogbo agbára tí ìyá ọmọ nínú adé tí wọ́n sà láti gba adé ọmọ òyọ̀ǹda adé ló bá ní tó dùgbà wípé ọmọ ìfẹ́ gba adé wọ́n bá fi yọ̀ǹda adé fún bàbá wa. Olùgbà wa wọ̀ tún wò sí ó wò fẹ́ ọmọdé ní ẹ̀ ọba méjì kìí sí wà ní ìlú ó dá ẹlọ́ba pẹ̀lú tó fún ọmọ mi. Olùgbà tó wọ̀ tún wò sí ó wò fẹ́ bóò ló ṣe fẹ́ ṣe é ṣe fún ọmọ mi. Wọ́n wo ààfin, wọ́n wo àwọn olóyè tó ṣe é gbọ́kànlé, wọ́n yan àwọn ìwà àrẹ̀fà ibi tí ìwà àrẹ̀fà kọ́ bá jẹ́ ti wáyé nù. Wọ́n yàn wọ́n pé kí wọ́n lọ tẹ ìdó fún ọmọ wọn kí wọ́n dẹ̀ fẹ́ ṣọ́ kó dàgbà ní ọgbọ́n ìmọ̀ àti òye. Àwọn ìwà àrẹ̀fà gbéra a lè máa sọ̀tọ̀ ọgbọ́n láì dárúkọ bàbá Ọbàtálá. Wọ́n gbéra àtìyá wọ́n gbọ́dọ̀ Ọbàtálá lọ wọ́n lọ jíṣẹ́ àṣẹ tí Odùduwà apá. Ìgbà kan débẹ̀ ọ̀rọ̀ pọ̀ wọ́n sọ́gbọ́sọ́gbọ̀ nínú àwọn tí wọ́n jọ sọ àṣà àti ìṣe kan náà jáde tá a máa ń gbọ́ ní ilẹ̀ Yorùbá lónìí tó máa ń sọ pé ògbóni ọ̀pọ̀lọpọ̀ wa a lè má mọ̀ tún ògbóni rẹ̀ a sì lè ráwọn tó mọ̀ ọ́ ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ ògbóni ti kọ́kọ́ jáde yẹn nígbà tí Ọbàtálá ń jíròrò pẹ̀lú àwọn ọ̀wà ìfàmọ́dé Ọbàtálá wá sọ fún ọ lóòótọ́ ọmọdé ni ọmọ mi yìí o ṣùgbọ́n láti òní lọ ó ti di àgbàlagbà ó ti di ògbóni láàrin yìí o ibi tí àwọn ìlú yòókù ti jẹ́ ògbóni lò òun la kọ́ dáná gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀. Nígbà tó yá kò ṣe gàdá kò ṣe kìí àwọn ọ̀wà ẹ̀fà wọ́n gbéra wọ́n wọ̀ tó lòsì wọ́n fẹ́ tẹ̀ ìlú tó ibẹ̀ ní ìrìn àjò òwú ti bẹ̀rẹ̀. Àtúnwá lè má òwúlú òwú yìí ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè ló lóko yìí
àkí ń fojú tẹ́ńpẹ́lú àṣà àti ìṣe wa. A ní àwọn olóyè tá à ń pè ní olóyè ológun láàrin wa. Àwọn olóyè ológun ò dédé wáyé nítorí pé ìlú òní wà kó má láwọn tó ń dìfẹ́ǹdì ìlú yẹn tí ò ní jẹ́ kí ogun kí ó ja ìlú. Ibẹ̀ ni àwọn ológun náà ti jáde, àwọn general chiefs wa wọ́n wà ní gbogbo ibẹ̀ làwọn náà ti yọjú. Ẹ bá sọ pé ọba lójú ogun bàbá ò tí ì dé, gbogbo wọn náà ni wọ́n wà àtàwọn yòókù wọn. Ní báyìí a ó rí i pé òun la kọ́dá fún níbi tó ti bẹ̀rẹ̀ kò dédé wáyé. Àkọ́bí Oòduà ọba àkọ́kọ́ tí Odùduwà fi jẹ́ òun ni bàbá wa Jíbọ́sì. A ó wá sọ bí a ti ṣe gbéra, màá gbé máìkì fún ẹnìkejì tí a ṣe tẹ ibi ìlú máa sọ díẹ̀ fún wa. Ẹni àkọ́kọ́ tó gbèdé ni a ti bẹ̀rẹ̀ ní ìgbà tí wọ́n gbéra tí wọ́n tẹ̀lé Ajíbọ́sì lọ sí ọ̀dọ̀ Ọbàtálá. Ọbàtálá jẹ́ àgbẹ̀ tó ń ṣe iṣẹ́ òwú. Òwú ni Ọbàtálá ń gbè, iṣẹ́ oko l'Ọbàtálá ń ṣe. Ìtumọ̀ òwú yìí òun ni ó bí Olówu lónìí tí wọ́n fi pe Olówu ní Olówu. Ọmọ bàbá Olówu òun ló di Olówu. Ìtàn jẹ́ ká mọ̀ pé ibi tí Ọbàtálá ti ń gbin òwú yìí etí Niger ní odò Ọya ní Adétété wọ́ọ̀dù ọmọkùnrin màgàmàgà. Ibẹ̀ ni Ọbàtálá ti ń gbin òwú yìí. Ṣùgbọ́n láàrin ẹ̀ ni a ti bára wa ní Ọ̀ṣun tí a mọ̀ sí orílẹ̀ òwú lónìí. Ọ̀ṣun tí a mọ̀ sí orílẹ̀ òwú yìí òun náà ni wọ́n pè ní òwú Ìpólé. Òwú tí ó rọ́pò ibi tí a wà tẹ́lẹ̀ òun ni wọ́n pè ní òwú Ìpólé. Ibẹ̀ ni àwa òwú la wà títí tí àwọ̀ ti wà. A ní ìlú kan tó wà lẹ́gbẹ̀ẹ́ wa tí wọ́n pè ní Apòmù. Ní inú Apòmù la máa gbà lọ sí ìlú wa lónìí. Ọ̀rọ̀ kékeré ló ṣe ní ọ̀rọ̀ nínú ọjà Apòmù yìí tó fa gbọ́mi sí omi òtó tí ìjà dé. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé àwọn òwú gẹ́gẹ́ bí èké tí Ọlọ́run fi dá wa, àwọn èèyàn wọ́n ń lara wa, ṣùgbọ́n wọ́n ṣe ń lara wa l'Ọlọ́run ń gbé wa ga. Nítorí pé nígbà tí Odùduwà ti gbé adé fún Olówu, tí bàbá wa Odùduwà ti gbéṣẹ̀, Olówu ni ọba tí ó tún kàn tí ó darí gbogbo ilẹ̀ Yorùbá. Kò sí ààfin míì lẹ́yìn ààfin Olówu. Gbogbo bí Olówu ṣe ń darí ilẹ̀ Yorùbá yìí, àwọn èèyàn kan lára kò tẹ́ wọn lọ́rùn, ṣùgbọ́n Ọlọ́run fún wa ṣe. Ní ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ pẹ̀lú wa, wọ́n bẹ̀rẹ̀ sí kóra wọn jọ láti lè dojú ìjà kọ Òwu. Wọ́n wá lo àǹfààní awuyewuye tó ṣẹlẹ̀ ní ọjà Òwu láti kóra wọn jọ láti wá bá àwa Òwu jà. Ṣùgbọ́n Òwu ní ọgbọ́n tí ó pọ̀ láti lẹ̀. Òwu ti mọ odi yíká gbogbo ìlú Òwu ní Òwu Ìpólé. Ọdún méje ni wọ́n fi bá wa ja ìjà yìí. Wọn ò lè wọ inú Òwu. Àwọn Òwu tó bá ti fẹ́ wọ ọ̀dọ̀ wa, a máa ṣe oríṣiríṣi fún wọn. Nígbà tó di pé wọn ò lè wọ inú wa, àwa náà dẹ̀ lè jáde síta. Ní àwọn olórí wa ni wọ́n wá wò pé ebi ń ba àwọn èèyàn wa mọ́nú lé, kí la lè ṣe? Ẹ jẹ́ kí àwa ọ̀gbọ́n tá a lè fi jáde ká máa dọ́gbọ́n ẹ̀sìn káàkiri. Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n máa ṣí àwọn ilẹ̀kùn tó wà ní gbogbo Òwu. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣí. Nígbà tí wọ́n ṣí, oníkàkùn bẹ̀rẹ̀ sí jáde. Ẹni tó gba Kwara, ẹni tó gba Ìjẹ̀bú,
ẹni tó ka ìgbà àwa tá a wá sí Abẹ́òkúta àwa jẹ́ akíkanjú tí a tẹ̀lé síbẹ̀ torí pé a dáàbò àwọn ọmọ tó jẹ́ ìṣẹ̀ǹbáyé wa àwọn ọmọ agbára wa a dáàbò wọn wípé kí àwọn ọ̀tá kan má rí wọn kó lọ àwọn bàbá wa jù láti gbé wọn dáwọ àwa la wá kúrò bẹ̀rẹ̀ láti gbé amú àwọn nǹkan oríṣiríṣi tó jẹ́ nǹkan agbára lóru àwa mú àwọn bàbá wa dífá Ifá wọn tó wọn sọ́nà ṣé mọ̀ pé láyé àtijọ́ Ifá ni wọ́n fi ń ṣe atọ́nà wọ́n ṣàdífá Ifá wọn tó wọn sọ́nà Ifá wọn tó wọn sọ́nà àwọn tí agbára wọn ò gbé oníkálùkù dúró lọ́nà àwọn tágbára wọn gbé àwọn ọmọ ní tí wọ́n tẹ̀lé wọn wọ́n máa pé bàbá níbo lẹ̀ kó wà á lè àwọn bàbá bá ní ibi rere. Pẹ̀lú ògbó náà ẹ pẹ̀ fún wa o bí wọ́n pẹ́ ní pẹ́ àtẹ̀pẹ̀lẹsẹ̀ tẹ̀nà ẹ pẹ̀ láti o káàbíyèsí o káàbíyèsí. Àṣẹ.
nígbà tá à ń bọ́ lọ́kùnrin ògùn inú fìlà ni a máa ń kó àpò àti gbogbo nǹkan ìjà lójú ogun sí torí ẹ̀ la ṣe fẹ́ kí gbogbo ẹ̀ dà sílẹ̀. Kábíyèsí ẹ̀pẹ́ láṣẹ orí àpèrè bàbá yìí jẹ́ wà nǹkan burúkú ní nǹkan yìí nǹkan burúkú bàbá yìí tí wọ́n wá bá yìí lórí àpèrè bàbá yìí ìdùnnú ayọ̀ ló jẹ́ ayé yóò bàjẹ́ irú eléyìí lára máa rí nílẹ̀ Yorùbá nítorí pé ọ̀tẹ̀ ní ilẹ̀ Yorùbá tó dọ̀tún ilẹ̀ Yorùbá dọ̀tún á máa dọ̀tún ní onígbogbo ó wá sí ọ̀dọ̀ Olówù Alákétu ó wá sí ọ̀dọ̀ Olówù Onísàbẹ̀ ó wá sí ọ̀dọ̀ Olówù tí wọ́n dẹ̀ mú àwọn ọba lẹ́yìn àti àwọn èèyàn wa wá síbí bí wọ́n ṣe jẹ́ ká mọ̀ ọ̀rọ̀ ló ti fún Onígbogbo ní adé gẹ́gẹ́ bíi pé mo gbé adé yìí ẹ lọ́wọ́ ni o ní òde fún ẹ o tí ó yẹ pé tí Onígbogbo bá fẹ́ dé adé yìí Olówù ló máa wá lọ dé adé fún Onígbogbo gẹ́gẹ́ bíi ẹ̀gbọ́n ẹ̀ ní ìlú bẹ̀rẹ̀ dọ̀ ní Grand Bọ̀bọ̀ ní agbára Ọlọ́run ní ọjọ́ náà ayọ̀ ọ̀dọ̀dọ̀ lẹ́bàá fi débẹ̀ ọwọ́ tẹ́lá fi dájú náà kò ní rọ ọwọ́ náà ò ní rọ ọwọ́ náà ò ní bàjẹ́ nígbà tẹ́lá wá ní adé náà tán gbogbo ilẹ̀ Yorùbá má bọ̀ sí rere fún má bọ̀ sí ayọ̀ fún mo mọ̀ pé inú yín dùn ayọ̀ yín kú nítorí pé ewu tó ṣẹlẹ̀ lónìí nǹkan ńlá ni nílẹ̀ Yorùbá tí àkọ́kọ́ àwọn Yorùbá mẹ́rin tó máa pé sí ojú kan ìlú ilé ìlànà àríkàbẹ́sì. Àwa náà tàwa wà lẹ́yìn yìí ìkọ̀kọ̀ ní ṣe wá. Wọ́n ní ajá kì í jábọ̀ lẹ́yìn ẹ̀fọ́ wa ìjà lẹ́yìn ní. Níjọ́ tẹ́lá la lọ ní adé yìí, gbogbo alábà bá ilé bẹ̀. Olórí ẹkú jẹ́ wa. Àwọn ọmọ ọba. Àwọn àṣeṣe fún yín o. Bàbá wa ojú wọn tọ́ àárọ̀ láti láta wọn. Àbárí Ìjọba ọba ẹ máa get ready. Àti wọn pé gbogbo àwọn ọba àti gbogbo olóòrùn lápapọ̀ àti gbogbo orí adé àti kí wọ́n pé adé apẹ́ lójú o. Ẹ má ṣe léèrè aṣojú gbogbo alẹ́ lọ́jẹ́ lọ́hùn ọlọ́wà bá wa fún yín ṣe. Ìyọ́ máa máa tòrò bẹ́ẹ̀ ló máa rí o bẹ́ẹ̀ ló máa rí o. Kábíyèsí.
èyí tó kàn ní kí Olówu kí wọ́n fún Onípópó ní ẹ̀bùn oríṣiríṣi, ẹ̀bùn aṣọ, ẹ̀bùn ìlẹ̀kẹ̀, ẹ̀bùn ọ̀pá, ẹ̀bùn ìrùkẹ̀rẹ̀, ẹ̀bùn adé, kí wọ́n máa mú lọ sí ilé. Tí ó bá yẹ tó àsìkò, a ó wá dé adé yìí fún Onípópó. A ó wá dé adé ti Ọ̀ràngún Ìlá fún Onípópó. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ tí àwọn olóyè sọ, bí àwọn bàbá wa ṣe sọ, òun náà ni a ṣe fẹ́ ṣe. Tí Onípópó bá fẹ́ dé adé àbí èyíkéyìí nínú àwọn ọba wa, nínú àwọn ọmọ Odùduwà mẹ́ta tó wà nílẹ̀ olómìnira Benin àti kábíyèsí Oníkòyí alágẹ̀ṣẹ́ tí agẹ̀ṣẹ́ lé ní Republic of Benin ní Port Novo, àwọn ọba ńláńlá mẹ́rin yìí tó máa dé wọn ládé, wọ́n máa gba ìpèbí, wọ́n máa ṣe ìpèbí ní Nàìjíríà. Wọ́n á gba ọ̀dọ̀ Ọ̀ràngún Ìlá, wọ́n á gba ọ̀dọ̀ Alára, wọ́n á gba ọ̀dọ̀ Àjèrò, wọ́n á gba ọ̀dọ̀ Olúgbọ́n, wọ́n á gba ọ̀dọ̀ Àrẹ̀sà, wọ́n á gba ọ̀dọ̀ Wábùkún, wọ́n á gba ọ̀dọ̀ Ọ̀ṣẹ́mọ̀wé ti Oǹdó, wọ́n á gba ọ̀dọ̀ Oníkòyí, wọ́n á gba ọ̀dọ̀ gbogbo àwọn àbúrò bàbá wọn tó jẹ́ Ọ̀kànbí, wọ́n á tún gba ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n àti àbúrò wọn níkọ̀ọ̀kan. Wọ́n ṣe máa ṣe nìyẹn. Àwọn ẹ̀bùn yìí ní látọ̀dọ̀ Olówu ni wọ́n fún Onípópó yìí. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú Òwu pátá fún ẹ̀bùn ràǹbàtà tí wọ́n fún Onípópó. Olódùmarè, bàbá mi Olówu. Orúkọ mi ni Adésínà Fágbèmí, bàbá Onípópó ọ̀dọ́ gbogbo ẹ̀dá. Fẹ́lúwẹ́ fún àwọn kan tó ló láṣẹ. Lè sọ Yorùbá púpọ̀. I just want to thank you for everything to say thank you for all the good God protecting us. Thank you. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀. Ibi tí a parí ti ọ̀dọ̀ Olówu sí ni eléyìí tí a pè ní àṣekágbá ká lọ dé adé ní ìlú Grand Popo ní 2025 ló kù báyìí. A sì ń wò pé tẹ́ bá wò ẹ máa rí pé Onípópó ò fi bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ púpọ̀ nítorí Yorùbá ó ṣòro fún láti sọ, nítorí pé ní ààfin Onípópó ní 450 years ago ní ogun jà wọ́n. Onípópó àwọn ọ̀nà ẹ̀gọ́ tó tún ṣe lélẹ́yìí lẹ́yìn ìgbà tán parí ẹ̀ ní tán parí ṣíṣe tán níjọ́ kejì ni wọ́n gbéra lórí Olúmọ rock, ìbẹ̀rún náà wà yìí. So Onípópó gbìyànjú láti máa sọ Yorùbá ni. Ọ̀dọ̀ ń tọrọ pé ká máa kọ́ wọn ní Yorùbá lọ́hùn torí pé ogun ló kó wọn ni wọn fi sọ èdè wọn mọ́. Nínú àwọn ọmọ Odùduwà méje, àwọn ọmọ Ọ̀kànbí méje, àwọn méjì ni wọn sọ Yorùbá mọ́. Àwọn ti Benin ti ìpínlẹ̀ ní Edo State àti ti Grand Popo ní ilẹ̀ olómìnira Benin. Àwọn ni wọn sọ Yorùbá mọ́ nínú àwọn ọmọ Odùduwà méje, àwọn ọmọ Ọ̀kànbí méje. So a fi àsìkò yìí fi kí gbogbo ẹ̀yin tí ẹ wo ètò yìí látòkè délẹ̀ wípé
èyí tó kù tá a fẹ́ ṣe náà tá a fẹ́ dé adé yìí ẹsẹ̀ gbogbo awọ́ta la máa péjọ síbẹ̀ o ẹ̀yin tí nǹkan bá rú yín lójú àbí tí nǹkan ò bá yé ẹ gbìyànjú kí ẹ pè wá pẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa kí ẹ béèrè lọ wa á dá yín lóhùn so lẹ́ẹ̀kan sí ilé àwọn ọmọ Odùduwà àwọn ọmọ Ọ̀kànbí méje àwọn 4 wọ́n pàdé ní ààfin Olówu léyìí tí kò ṣẹlẹ̀ rí tó jẹ́ àkọ́kọ́ táwa máa ṣe míì nísìn lágbára Ọlọ́run Aláàfin àti jẹ Ọ̀rànmíyàn àti jẹ ó jẹ́ 5 mẹ́fà ẹ̀kẹfà bàbá Bìní àwọn náà ti wà pẹ̀lú wa èkeje àwọn náà ni Ọlọ́fin Ògúnfúnminíre gbogbo wa kì í mọ̀ pé ọmọ tí Ọ̀kànbí bí kẹ́yìn nìyẹn àmọ́ rò bẹ́ẹ̀ Aláàfin ni ó bí kẹ́yìn Aláàfin ló bí kẹ́yìn nígbà tó wà ní Ifẹ̀ nígbà tí bàbá ẹ̀ wà láyé àmọ́ nígbà tó ń kúrò ní Ifẹ̀ tó di pé ọmọ ẹ̀kọ́ ló máa gbé òun kọ́ ló máa gbé orí àpèrè gẹ́gẹ́ bí àkọ́bí ìkọ́nà ọmọ ẹ̀ ló máa gbé bẹ̀ láti ọjọ́ ayé ẹ̀ náà ti sọ fún ó láti fi ìlú sílẹ̀ ní ìgbà ló bí ọmọ ẹ̀ kan tó jẹ́ Ọlọ́fin Ògúnfúnminíre tó jẹ́ ìṣẹ̀dálẹ̀ gbogbo Àwórì pátá eléyìí tá a sọ yìí tẹ́ ń gbọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ wa ò tí ì gbọ́ rí ṣùgbọ́n àwọn ìwádìí ló sún wa débẹ̀ a sì ń ṣe ìwádìí fikún lẹ́kùnrẹ́rẹ́ fikún bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n àwọn ọmọ Ọ̀kànbí méje ni wọ́n àwọn tó ti du fara ẹbí ní 9 àwọn kan tó ti ju 9 lọ àwọn àkàlà torí Ọ̀kànbí gẹ́gẹ́ bọ́n ṣe sọ fún wa Ọ̀ràngúnlélà Alára Ajérò Olúgbọ́n Àrẹ̀sà Ọwábòkun Oníkòyí Ọ̀ṣẹ́mọ̀wé ti Oǹdó àwọn tí àríkà nìyẹn mo kí wa púpọ̀ pé àwa tá a wo fọ́nrán yìí láti ìbẹ̀rẹ̀ tí Onípòpó ti wà ní pèbí títí débi tó parí sí yìí àwa náà la máa pé jújọ ṣe ọ̀gá tá a máa fún Onípòpó ní adé ẹ ṣé o.